ni má bọ̀ jẹ́ ń wọ bí bàbá mi ṣe bóyá mi àbí jẹ́ ń rán bí wọn náà ṣe máa ń rún mi o tó bá jẹ́wọ́ ni ṣé ò ní láàrú ọmọ bá. dàpọ̀ sí nǹkan kan wà tójú fẹ́ lọ. ń tójú fẹ́ lọ pọ̀ o. àti gbéyàwó ọjà owó ọbẹ̀ ló mìíràn. àrẹ̀mú kan ìlú kan ni. ojúmọ́ kan ọkùnrin kan ni. ìwọ náà gbọ́rọ̀ burúkú tó ń jáde látẹnu rẹ̀. tòǹbò ló jẹ́ Àdìgún gbé. bẹ́ẹ̀ni. dára là ń búra ẹnì kò sì kí ń bú Ṣàngó nígbẹ̀rù. látìgbà tÁdìgún ti di wíwá làbí kí òun ti jẹun. ẹ jẹun o ẹ mọ̀ pé mi lorúkàn lálẹ́ yìí o okùn la fi ń gbé títà o. bí mo jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ ti wà láàrin ìlú àwọn ọdẹ sì ti wà nínú igbó á wá Àdìgún kàn. tòǹbòlò tó gbé lọ ní òdà padà. Àrẹ̀mú fẹ́ pa mí ó fẹ́ pàdílé mi run. téèyàn bá fẹ́ lọ́lá téèyàn bá fẹ́ ní ipò ojú ẹ̀ gbọ́dọ̀ rí. ogún tó tọ́ sí mi lọ́dọ̀ wọn mo fẹ́ kó kó fún mi báyìí báyìí. bàbá wa torí epo jẹ sú àtòrí iṣu jẹ kó. bí nǹkan bá bá mi dọ̀rùn rẹ̀ ò níta mo lè ní kó sùn kó mọ́ jì mọ́. ṣé rí èèyàn dáadáa ẹ lè bí pàpà lági lọ́mọ. bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. torí pàwọn fẹ́ torí epo jẹ́sú torí ẹ̀ lọ́sẹ̀ wá ti rí Àdìgún síwájú tẹ́mi ó sì fọ́ fọ́ lórí. báwa tàjọ́ ọmọ ọlá ṣàdára wa. ọ̀fẹ́ ti gbẹ́jọ́ ọlá. dára là ń búra ẹnì kò sì kí ń bú Ṣàngó nígbẹ̀rù. Adigun ni orúkọ mi, Adigun Alagbaro.